eyan risin olodun o do we nikokan wa kapa yo olodun ka du dede kan go ko ya jo kan bo dan lo ba olodun awon kan be ajo wa laye ni ose to lo ni mo se laye mele ni olodun ba ni foriji won ba ni kan ba ni ge won ba se ko ni simi fun won gbogbo awada wa se ku na nbenu wa tin gbe ka kiri olodun mo se fun ni alaafia ara olodun gbogbo eni kokan wa ti a nbe ninu soro nu gbekun mo se la wa ku nbe lawa ma ana ti njo kan na ni o dopin alko ma di eru daada baba wa nu le wa ka di eru wa ko da baba wa bi ise wa ka di eru wa ko da baba wa ni gbogbo bi a ba ti wa ge bi oro anabi fun okan na sabe kun ta tullah asma kunta gbogbo ba ti o ma se daada ka yo olodun to ba ti wa ko se ma bi daada te laida daada ma pa ida re olodun su wa ni olusiri ko ma se wa ni olusebi eri ti abawo itan Muhammad sallallahu alaihi wasallam kasu wa kole no alquran karim ta usuna nabi dada sallallahu alaihi wasallam kono awon oni mimo oni ar-rasul wa sanatul amal ar-rasul wa sanatul amal ana Muhammad ati ka gbe op igbekele ka pin sinu omoleyin ka je ki omoleyin ni igbekele nu Olorun eri aliyasu walikunut ijakamuna yanpe ni ki en lusop pe kan yo le dama tabi emi lagbaja lura dawole emi mi le sase yori nbe anabi ofe ko ba suna anabi mu olorun so bi me a de pe lakode kana lakum fi rasulillahi uswatun hasanatum liman kana yarju Allah yawm al-akhirah wa dhakara Allah kathira olorun nbe mo latara ana Muhammad awon ari ko se daada eni o ba kono olorun to kono alikama yuri anabi Muhammad ke bi ari ko se rere nda be wo leni lu tele keji wa na ni ar-rasulu wa sana'atu al-amali nabi Muhammad ati bo lo se nbe igbekele nu Olorun sun bi se awon sabe ta ba ko wa alquran karim nu suratu ankabut quran chapter 28 mo so lo ba nso tan Musa alayhi salatu wassalam dawon ajo re pelu Firaun atawon ajo Firaun Musa ijo je ni banu Israel Firaun ajo de ni Kibuti awon ajo Firaun ni won je ara ilu ti an je eyan la awon loba awon lalagbara awon ni joye awon banu Israel wa je bi second class ninu ilu bi Firaun ase si wonu to o useless won patapata eri no suratu ankabut taba wo ni aya keta olona dilo aleka na minna bai Musa wa Firauna bil haqqi olola be mura anabi ni ru abe kade e fun e abe de e fun e inu ru Musa ati Firauna bil haqqi iro ta fe fun iro dodo ni o le ri nbi kan fi ta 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 tin so fun yi bo tin so yi obo lododo ni olorun ni le ko mi yuminu aso iten fun ati o ma gbo olorun gbo fun gbo olorun gbo iwe mi ati e ta gbo olorun ba gbo lo ba so tan fun olorun inna fir'auna olorun fir'auna ala fil ardi o galori le wajalalaha shi'a o wa so wa ara ludi oninara categories awon kan ni first class awon kan second class awon kan to class no lu kana ofin ni o ati ibalo yesterday buto ibadan minhum o wa so kan do le ti won le se kankan no lu to gbogbo agbara lawo won yudabbi wa binaahum awon tan je okun tan je omokunrin nu awon tan so yi pa won on pa won westerly nisahum awon tan je obirin o fi an se yeye
eri un fi ara re olohun ina o kana mne mufsidi te ba nwa pe eyan bale je ah fe ona je kana o bale je olohun ni wanuri du bi ta wan lo wanuri du o wa wa olohun wi pe anna munal ladina sudifu fil ardi awon ti an so de yan ye pere lori le aye o wa wa olohun ka da agbara pada fun won ki a gbe ogun fo le wana jala wa immatan kawasi wani olori wana jala wani warifi kawasi wani enchi ujugun urili aye wani makina lahum fila ardi kawafese wani urili aye kafwani joba wanuri ya firawona kawafi ya firawona wahamana atama wajududahuma atawumogunwa mini umma kanu ya dharun inti mwabe kosele kajosele wọn fẹ kí wọn dínkù kan wá gbẹpò fún wa kí wọn máa rí pé àwọn tá a fẹ kó níláàrí oníláàrí háyà yìí ó fi rinlẹ pé ọlọrun ló lágbára èèyàn wà nípò ọlẹ lénìí kò gbọ́ mọ́sìn pọ̀ agbára lọ́la a wà nípò agbára lénìí kò gbọ́ mọ́sìn pọ̀ ọlẹ lọ́la torí díẹ̀ ọlọ́run bá ń fi musa alisala àti àwọn ọjọ́ rẹ̀ ti a gbagbo ti a je second class ninu ilu olohun ba nge ade won pe a so dalagbara eni gbekele ninu olohun ti enikan oro ko le ri be to ti be nko olohun si be fun won olohun pa firona run atawon ogun e o gbe agbara fun awon banu so e tawon na wa lo le aye ngba na to wa koja la na to ya yo poro olohun tu gbagbara lawon na aye ti han pe èèyàn máa ní òpinni pé òkìnira náà tó kí wàhálà náà tó kí ìdààmú náà tó a máa ní gbẹkẹlé inú ọlọrun ni tẹnà tẹ bá tó ń wò ó níjọ tí ìnira mọ mùsùlùmí nílùú mọkà wàhálà pọ bọbọ lẹsẹ lílù gbígbá pípa ṣíṣe léṣe sọbábùnú àràt pẹlú àwọn kan ní bá kóra wọn lọ bá níbi ó ní ṣàkáwò náà ìlà rọ̀sọ̀lélà ó là lọ kẹgbàjáre bá ànábì àlọ kọ́mplé wọ́n dọ́dọ̀ ànábì wọ́n ní ìlú òjíṣẹ́ ọlọ́run ara wa ọgbàyà imá afẹ́kọ̀ ọba ni tọrọ àrísílátọ̀dọ̀ ọlọ́run kó lọ́rùn wá ṣe ìyá ipọ̀ ànábì ó forí ti báyìí ànábì wá jókòó ó wá sọ̀tọ̀ fún wa ó ní kí ni ṣe yín kí lẹ tí ì rí àwọn tí wọ́n síwájú yín tẹ́ẹ̀nà ń ṣe wọ́n bá ti wọn débi wípé wọ́n á di wọn lọ́wọ́ di wọn lẹ́sẹ̀ wọ́n wà mọ́ lọ sí gbangba wọ́n wà náró wọn wọ́n máa gbé ilé ń ṣejú wọn ilẹ̀ tí a fẹ́ gbé wọn sí wọ́n sì gbé wọn sínú ilẹ̀ yẹn wọ́n wà mú ayùn wọ́n fi lìyàn lórí wọ́n máa yùn lọlẹ̀ wọ́n tún mú irin gbóná wọ́n fi kaná wọ́n fi kàn lára yóò sì kéegun tó ti bẹ́ẹ̀ kò yí ẹ̀sìn wọn padà ẹ̀ńkánjú ẹlọ ní sùúrù àsìkò kan ń bọ tí ọmọ nìyàn yóò rìn láti adaramot kápítà yemen lọ sí sọnà yìí kápítà yemen lọ sí adaramot ní plastin tí ò ní sí bẹrù kan àfi kọ bẹrù pé bóyá kòkó nípa ẹran oúnjẹ ọkàn balẹ̀ ń bọ ẹwọ ọkàn balẹ̀ náà padà dé anabi ṣe jira wọn wá káàkiri suraka dé ọdọ anabi ó fẹ mú àná anabi ní rẹ suraka mo promise ẹ ní ọlá kisira yọnà lọ ọba àgbáyé ní jẹbẹ òpùnú tí ń túmọ tí ọkàn anabi àlẹgbẹ àníṣẹyìṣẹ òun ò rí jẹ ìjọ kandak dájú ń gbẹ kòtò tí òkúta ọ anabi fọkúta anabi ni mo se fọ pe mo ti fọ òkúta yìí ni ọlá kisra àti kaisar ló se fọ gbogbo ń jẹ ká yẹbi fáwọn èèyàn ewu ana muhammad ó ń sì pé àní mi ò ní fail iṣẹ́ tí mo bí dání mi ò ní fail ẹ wọ́n jọ tó lọ sí tọ́ì tí mo wá lọ́fíìsì tí a ń bẹ̀rẹ̀ sí ìlú tí a ń pariwo lé lórí tí gbogbo ara rẹ̀ ń ṣẹ̀jẹ̀
to suppose you began to a to mount Danny, seven harta, or is it the Tanabi Kotita, or loss of that yes in hand. Basawa Mari Lon, Inutana Muhammad Sola yourself. To the one of God Lusso. Our horse in Begifua, said Kutu, or Kotiawa. Mustafa will have a deal, or do what you say, or do what you never say. Mamu Gazai no Nako, Mustafa is slack. Doctor Amaro Nako, Mustafa is slack, or do what you remember for a sea. My father said, look, or don't Nako, Al-Bashirat, it's on Islam. I want Katim Fiado Kambale, Tim Fani Rodunu, but look at a symbol of Islam. Tori dear, I go Lusuk, near Papo, there be Umma, Job Muslimi, okay. In our bar to lie ye, I go put it on Umay, Umayo Padataji, your Padatayo. Ben and Indua, Gabriel Modilade, I go put it on Nigeria. Oh, what a wafua. Be, no. Any cocani, ni Johnny, I bought a new Becalin alone. Our Bernard Baba de Cola, he becked that ni Nora, he automatically could do for Moro. Colonel Bawak Badua, a siori, Tolomansi found when you come as I said. Owola ko na ni o mo ara se wa ni saaju o na lo ba ara se ko ma sa na wa se o wa toro fun gbogbo ri laye bo ti wa lati le lori aye olo ba ni petu si a toro fun ile de wa Nigeria wa ma sa ba ni petu si gbogbo ti o mi ti ja especially la won era east ata won bo mi na ile de wa na to mi ti ja a do lo ba ri kola ko ba ni ro won loju ko ba ni da ore pada si odo won laipe na Nigeria agile ti mbe ni na o mi gba won kan lo won se ri won ni boya jeta ni law about ban rebi won loju ban foriji mo en ko ko na masasa no wa o da ban lo do masasa mo ro bana ti na fi dunya sanatan wa fi la razal kana da banar Allahu akbar.